kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé akúbọ̀ ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kẹ́ ẹ̀gbọ́n, mo kẹ́ àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, very dark lady, ọ̀gá ńlá, ààyè ọpẹ́ yọ, ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, láyé ọpẹ́ ló máa fi máa yọ. Lótìtọ́ àti òdodo, Mùsùlùmí ò parọ́, ẹ máa ní kí nìdí? Wípé ẹni tó bá fi Islam sílẹ̀, wípé kan pa á. Torí ẹ̀ ni mo ṣe gbé fídíò yìí wá. Kẹ́ gbọ́ àṣírí ńlá àwọn ìdí tó fi jẹ́ wípé ó wà nínú òfin wọn níbi tí wọ́n bá ti ń ṣe ṣòríà lọ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ sọ wípé no to ṣòríà lọ. Ọmọ kóòtù òjíire, àwọn ọmọ aládé, ó yẹ ká máa kíra wa nígbà gbogbo pé a kú oríire. Torí wípé kíni, tó bá jẹ́ pé ó ju báyìí lọ ni, ìta ń sọ ikọ́ làbá máa sọ. Wà á ti ń dúpẹ́ sílẹ̀ torí pé a mọ̀ wípé kò ṣeé ṣe mọ́. Àtúkù oríire wípé ọdún tẹ́lẹ̀ yìí ó bá wa láyé, ó bá wa láyé. Ìyẹn ni ìṣẹ̀ṣẹ̀dé tá ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá yìí. Ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ kí n lọ gbé wá. Àwa náà máa tó máa lọ́ọ́lé gẹ́gẹ́ bá ṣe ń lọ́ọ́lé iléyá, ilé Christmas tí ò kàn wá. A máa tó máa mú ọjọ́ tá máa máa ṣe fàájì, tá máa pe ọ̀rẹ́, ará, ẹbí tó máa bá wa ṣe ọdún àwa oníṣẹ̀ṣe tó jẹ́ tíátíá tàkísàǹtà. Let's go, ẹ máa bá mi ká lọ. Ìran tí wọ́n padà tún lọ invade Kaaba lẹ́yìn ẹ̀. Oye, torí ẹ̀ ni ó fi jẹ́ pé nígbà tí wọ́n fẹ́ lò wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè sọ pé la ilaha illallah kan wá ní wá Muhammadu. No. Bẹ́ẹ̀ ṣe lè fi conjunction word sáàárín King àti David náà lè fi conjunction word sáàárín Muhammadu àtàlá náà. Òun ló bí la ilaha illallah Muhammadu Rasulullah. Òun náà ló bí gbólóhùn kan tá ń pè ní Allahumma. Kí ni Allahumma? Òun náà ni Allahu Muhammad. Kí ni túmọ̀ Allahumma? Òun ni Allahu Muhammad. Because ẹ lè ya King kúrò lára David, ẹ lè ra David kúrò lára King. Because tẹ́ bá ní King David, ọba Dávidi. Tá bá fẹ́ sọ̀rọ̀ wípé kíní kan jáde láti inú ipò yẹn. Oye, tá bá wá ń sọ pé ọba sọ pé gbogbo ohun tí ọba sọ yẹn ta lẹni tó sọ o? Dáfídì ló sọ. Ìdí nìyẹn náà fi ní authority láti máa sọ pé Allah sọ pé wọ́n dàrú mọ́ yín lọ́wọ́ ni. Kí náà dàrú mọ́ wa lọ́wọ́ ń bẹ̀? Òun náà ni pé tá bá ti ní Allah sọ pé kò ní yé yín. Torí pé ó dàbí kan sọ pé ọba sọ pé èyí tó yẹ ká fi béèrè pé ọba èwo. Wọ́n á wá sọ pé ní tẹ́nà yẹn ọba wo ló wà ń bẹ̀? Wọ́n á wá ní Muhammad ni. Muhammad òun gangan ló fi jẹ́ pé ẹnu ẹ̀ ni ọ̀rọ̀ tí ń jáde. Báwo ló ṣe ń jẹ́? Ó ní wọ́n ń sọ ọ́ sí i lọ́kàn. Wọ́n ṣe kí ni o? Wọ́n ń sọ ọ́ sí i lọ́kàn. That is why tí Islam tẹnu Islam ò fi lè kó láíláí táyé máa fi tán kò lè kó. Ìdí tí ó dẹ̀ fi lè kó ni pé we have different empire with different God. God àyè kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Empire àyè kọ̀ọ̀kan. Ẹ rí pé ẹni wọ́n ní gbogbo ẹ tó bá declare ara rẹ̀ gẹ́gẹ́ bí Mùsùlùmí, gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn, wọ́n ní kí wọ́n pa ni. Torí pé ó fẹ́ fi rẹ̀ replace God nìyẹn. Ó fẹ́ sọ rẹ̀ di God láti máa pàṣẹ. Ó sì lè pàṣẹ. Oye, ìdí nìyẹn ni arákùnrin yẹn ó máa tó ń sọ o. Gbólóhùn tó sọ yẹn òdodo ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe kí ni o, gbogbo ẹnikẹ́ni tó bá declare ara rẹ̀ pé jọba yìí ni ká máa wẹ̀, ẹ̀sìn wa ni ká pa. Ẹ̀sìn wa ni kí ni o? Ẹ̀sìn wa ni ká pa. Torí pé kí ni o? Ẹ ò lè deity máa replace deity ní tiẹ̀. Òrìṣà deity yẹn tá bá sọ pé ọba. Ṣé ẹ mọ̀ wípé ipò yẹn máa wà títí láíláí ni. Ipò ọba tán bá ní gbólóhùn ọba lásán, ipò ọba yẹn máa wà títí láíláí ni. Ṣùgbọ́n àwọn tí ó máa jókòó sórí àpèrè yẹn wọ́n á máa yàtọ̀. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ipò ọba yẹn khalidina fiha, òun mọ̀ bẹ́ẹ̀ gbére ni.
bọ́ba kan bá ṣe bí ọba kan bá ṣe ń kú òní mi ò mọ̀ débẹ̀ ṣùgbọ́n ipò ọba yẹn ṣe mọ̀ wípé orúkọ lásán oyè bẹ́ẹ̀ náà ni ààyè yẹn rí ló fi jẹ́ pé wọ́n sì mọ̀ lọ kí ló kọ́kọ́ dájà lẹ̀ òun náà ni ta ló fẹ́ jókòó lórí àpèrè tó tún fẹ́ jẹ́ the new god ló fi dájà lẹ̀ láàrin àwọn sàhábà òun tó dájà lẹ̀ láàrin àwọn sàhábà nìyẹn oye èmi ni mo máa jẹ́ khalifa ìwọ ló máa jẹ́ khalifa oye khalifa òun náà ni the new authority the new god of the empire ẹni tó máa jókòó normal síìtì ní ipò ọba náà wá ní ọba síìtì ní normal thing gbogbo àyè ló lọ́ba tiẹ̀ oye so ṣùgbọ́n ẹni tó máa jókòó ń bẹ̀ yẹn ta ni ó dà gẹ́gẹ́ bíi farao náà ni tá máa ní farao wọ́n á béèrè pé farao wo torí farao yẹn ọ̀hún táìtù ni oye farao wo ló gangan wọ́n wá ní farao báyìí ní orúkọ ẹ̀ ní nígbà tó di àsìkò farao báyìí ó yẹ kán máa béèrè pé nígbà tó di àsìkò lágbájá báyìí lórí ipò aláwù nígbà tó di àsìkò lágbájá báyìí lórí ipò aláwù nígbà tó di àsìkò lágbájá báyìí lórí ipò aláwù yẹn ni gbogbo wọn ń jókòó sí. ó yẹ ibẹ̀ yẹn ipò aláwù ó dàbí Musa náà ni ìjì Musa yẹn náà táìtù lòun náà tẹ́ bá lọ wo kí ni Musa ó yẹ ibẹ̀ táìtù ni torí Musa fún rẹ̀ lórúkọ gangan ó dẹ̀ láwọn tó máa ń jókòó lórí ipò Musa ẹ̀ oye so ìdí nìyẹn ló fi jẹ́ pé gbogbo ibi tán bá dé lọ́dọ̀ yín wọ́n á máa sọ pé ta lẹni tó dáyé tó dọ̀run tẹ́ ẹ bá ti sọ pé lágbájá báyìí ni wọ́n á lóhun náà làláwù òwe náà pa fún yín kí lòwe tán pa fún yín ni pé ṣe bẹ́ẹ̀ ní post tẹ́ níyẹn òun làwọn wá jókòó lé ló fi jẹ́ pé tí wọ́n bá kọ́kọ́ dé kí náà máa ṣe ọba yín náà máa kọ́kọ́ wọ́n á pa àwọn ọba yín tán bá ti nísìn torí pé Islam gbà wípé ẹni tó jókòó sípò aláwù tó jókòó sípò God òun náà ni king ó yẹ ibẹ̀ yẹn so tán bá ti wá try tán bá ti lọ tán ti bọ̀ tó fi jẹ́ pé one of the best objective fún wọn tí wọ́n mọ̀ lé òun náà ni that throne torí pé throne yẹn gangan òun ní símbọ́ọ̀lù pé àwọn ni God of the time tí Islam bá wà níbi kan táwọn báyìí tí ì gba pé àwọn ti gba emir àbáwọn ti gba sultan Islam ò tí ì parí iṣẹ́ ìlú yẹn ìgbà tán máa ṣe gba emir àbí wọ́n gba sultan ìgbà yẹn ni wọ́n ṣe di the God of that empire wẹ́rẹ́wẹ́rẹ́ bá a ṣe yajú lẹ̀ yìí ẹ mọ̀ wípé Ìlọrin tẹ́ ń wò yẹn ẹ mọ̀ kó ti di empire wẹ́rẹ́wẹ́rẹ́ Ìlọrin tẹ́ ń wò yẹn Ìlọrin ti di empire àfúrá ni oye torí pé tẹ́ ẹ bá wo Ìlọrin yẹn dáadáa oye gbogbo tí ń jẹ́ràn lẹ̀ yóò bá wọn ìlú kéréje tó yí ìlú yẹn ká oye ẹ lọ wo kí ló ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ báyìí oye torí kídẹ̀ ni torí pé wọ́n fẹ́ tún létò nìyẹn wọ́n fẹ́ ṣe kí ni o wọ́n fẹ́ tún ilé tó nìyẹn kídẹ̀ ní tún létò yẹn ni pé kí ni o gbogbo ìlú yẹn ó fẹ́ di tán bá fẹ́ di sọ̀bìkan di empire ìlú tó gbọ́dọ̀ lé ní 60 tó yí i ká ló gbọ́dọ̀ bá òfin wọn ló fi fàtà nẹ́bì fi jagun káàkiri gbogbo ilẹ̀ Mọ̀dínà káàkiri gbogbo ìgbèríko yẹn ló jẹ́ kí wọ́n dé Khaibar ló jẹ́ kí wọ́n dé àwọn àyè míì náà kí ni wọ́n wá ní gbogbo àyè yẹn òun ni kí ni o authority of the empire oye òun náà ni authority empire because gbogbo ibi tí God bá wà tó jókòó sí gbogbo tó bá wà ńbẹ̀ gbọ́dọ̀ bá òfin oye ó dá gbogbo ń tà ń kà nínú Quran tèmi àti yín bá kàn máa sòótọ́ ọ̀rọ̀ oye ta lẹni tó sọ jáde lẹ́nu. Arabi ya talisalasi li hanoli warobi yu wali Koreani warobi yu wakala mahali janati arabi tí bá ko ni Ànábì nífẹ̀ẹ́ Lárúbáwá torí ko mẹ́ta torí wọ́n Ànábì Lárúbáwá ni torí Al-Quran tá ń kà Lárúbáwá ni ọ̀rọ̀ tá máa sọ níjọ́ ìgbéde alikiyama Lárúbáwá why báwo ló ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀ Yorùbá la jọ ń sọ na báwo
àṣírí pọ̀ tó sì máa tú gidigidi gan wàláì nínú àṣírí tí ms tú wàláì ms bàbá tí tú half ní tẹ́ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí gbogbo wa ló ń blame Tinubu pé òun ló ń ṣe gbà òun ló ń ṣàwò táwọn ìmáàmù àwọn pásítọ̀ àwọn àfáà yìí tó ń dánwò àwọn ẹ̀sìn mùsùlùmí yìí tó ń dánwò mí àmì muslim àmì confam muslim lóòpọ̀ tí mo sọ ẹ̀ kò jẹ́ kí n máa sọ background mi muslim ni do you understand but tó fi lè mú èmi fún 7 days tí mo bẹ̀rẹ̀ sí ní jó ní yàrá mi tó ń bẹ̀rẹ̀ sí ní lùlù fún mi tí mi ò mọ àwọn ẹni tó ń lùlù fún mi tó ń bẹ̀rẹ̀ sí ní sọ mẹ́sẹ̀jì pé ó yá lọ sọ́jà lọ máa sọ nǹkan báyìí tí mo fi di pé mo bẹ́ sọ́jà mo lọ sí 4 different market láti máa lọ sọ mẹ́sẹ̀jì I don't know what I'm doing tóbi pé wọ́n wá mú mi wọ́n fẹ́ fa orí fún mi tó bá ṣe pọ́kọ mi jẹ́yàn kan tó jẹ́ èèyàn kìíní tó tí ò gbà tọ́rọ̀ yẹn di wàhálà tó ní iṣẹ́ tó gbélé mi pé mi ò sọ pé báyìí tó ń tú àṣírí díẹ̀ láṣírí tí ms bàbá sì tú àṣírí sì ń bọ àwọn òrìṣà yẹn wọ́n ń bínú gidigidi gan wọ́n ń bínú torí pé everybody pa wọ́n tì ebi ń pa wọ́n wọ́n ń bínú they are angry wọ́n ń bínú èṣù Ọbàtálá everybody gbogbo òrìṣà yẹn tí mo bá pàdé tó ń bínú gidigidi gan eléyìí ń ṣe ọ̀rọ̀ eré àbí mo ń kiri ti ọdí ẹsẹ̀ ẹ̀rí níbi tí mo wà ebi ò pa mí o. ṣẹ́rí ẹ jẹ́ ká sọ reality nígbà tí àwa wà ní Nàìjíríà a rò wípé lótìtọ́ ẹ̀sìn tí wọ́n ń sìn tí àwọn Àràbù ń sìn ni wọ́n mú wá sí Nàìjíríà which is total wrong. Mi discriminate o ṣẹ́rí àti Christian àti Mùsùlùmí nígbà tí mo dé inú ìlú Arab country ni mo tó rí wípé irọ́ pọ̀. Ṣẹ́rí ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìmúra ẹ wo bí wọ́n ṣe ń múra bí àwọn Muslim ṣe ń múra ní Nàìjíríà ìmúra àwọn Arabic ni ó dàbí bí àwọn Yorùbá ṣe ń múra ó dàbí ìmúra Yorùbá bá ṣe ń wọ ìlú àti bùbá òfì aṣọ òkè òun ni ìbòrí táwọn máa ń bò tó ń bojú tó ń bo gbogbo ẹ̀yẹ ìṣẹ̀dálẹ̀ ìlú wọn ni wípé káwọn máa múra bẹ́ẹ̀ òun ni àwọn mú wá sí Nàìjíríà tí wọ́n sọ di ẹ̀sìn torí pé kí ni àṣà ìlú kan ni wọ́n mú wá sí Nàìjíríà tí wọ́n wá fi ń borí ṣé bí wọ́n ṣe ń kírun ní ìlú ìkọ́nà kírun ní Nàìjíríà kò compulsory ní ìlú yìí láti ṣàlùwàlà kò compulsory fún obìnrin láti lọ mọ́ṣáláṣí obìnrin ò kí ń lọ mọ́ṣáláṣí kódà ọkùnrin wọn gan yìí lọ àfẹni tó bá wù most especially obìnrin ò kí ń lọ mọ́ṣáláṣí ẹ tó wá jẹ́ ká lọ sí wọ́n ṣe ń kírun yẹn ṣẹ́rí wọ́n ṣe tán bá fẹ́ kírun ó ní òkúta kékeré kan tán máa fi sílẹ̀ lẹ́niwájú wọn wọ́n máa ń kírun lé lórí ẹ̀yin tí ẹ gba ẹ̀sìn yẹn ní Nàìjíríà mí dispute mọ́ ńlá ọ̀rọ̀ yé yín ni kẹ́ ẹ mọ òye dáadáa torí pé kí ni wọ́n mú ẹ̀sìn yẹn wá láti wá fi tù wá lójú láti wá fi gba nǹkan tó jẹ́ tiwa kúrò lọ́wọ́ wa ní Yorùbá land ní Nàìjíríà òkúta yẹn wọ́n kọ oríṣiríṣi orúkọ sí ara òkúta yẹn náà máa ń kírun lé lórí tí ò bá sí òkúta yẹn níbẹ̀ nǹkan tí wọ́n build nǹkan tó ń fọwọ́ mọ̀ ni wọ́n ń kírun lé lórí kí ni ìtumọ̀ nǹkan tí wọ́n fọwọ́ mọ̀ èmi máa ń gbá rìsáàchì mo dẹ̀ béèrè dáadáa omi ní sọ ìtumọ̀ nǹkan yẹn ìwọ tó bá fẹ́ mọ̀ ìwọ náà ó fẹ̀kọ̀ létí láti Nàìjíríà wá sí ìlú Àràbù kó wá mọ̀ ìtumọ̀ ẹ̀sìn Mùsùlùmí but comment section àti yìí nǹkan tí bọ̀bọ̀ kan bá mi fà níbẹ̀ òun ló jẹ́ kémi náà bọ́ síta kí n sọ nǹkan tèmi náà mọ̀ ó yá ẹ jẹ́ ká tún wá bọ́ sórí orúkọ sórí sọ̀díkì tí wọ́n tẹ máa ń pè Nàìjíríà jẹ́ sọ mí ní sọ̀díkì fún ẹ nínú ìlú sọ̀díkì dàbí ọmọ tó bá fẹ́ dá ọlọ́kadà àwọn àbòkí dúró tí wàá pèèyàn ní àbòkí ọmọ bíi kan pèèyàn ní ọ̀dẹ̀ àbí àbòkí ọ̀gbẹ́ni tó bá fẹ́ parí ẹ̀ pé bóyá ọ̀rẹ́ mi wá ìtumọ̀ sọ̀díkì yẹn ní bíbá ṣé bí Kùránì tí à ń lò ní Nàìjíríà náà là ń lò níbí ṣé Kùránì Nàìjíríà yàtọ̀ tí ìtumọ̀ orúkọ yẹn fi yàtọ̀ àwọn tí wọ́n ní ẹ̀sìn bọ́n ṣe ń ṣe kọ́ ní Nàìjíríà ṣe lè ṣe ẹ
ẹgbàgbọ́n ìsọ fún yín ṣẹ́rí tí mo bá ṣe oh God nínú ilé wa wọ́n á béèrè pé kí ni God wọn ò mọ nǹkan tó ń jẹ́ God sórí Allah tí wọ́n ń tẹnumọ́ tó ń tẹnumọ́ ó dúró ní ìdúró òrìṣà tí wọ́n bọ̀ rìsáàcì ni mo gbá débẹ̀ mo gbá rìsáàcì yẹn débẹ̀ lọ́dọ̀ àwọn tí mò ń bá ṣiṣẹ́ ni. kí ni nǹkan tẹ́ tún fẹ́ ká sọ báyìí torí bá a ṣe ń sọ àwọn ọmọ ẹrú àwọn ọmọ fúlàní yẹn wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ ìdí tó fi ń sọ pé kò rí bẹ́ẹ̀ ni wípé ìsìláàmù tá à ń ṣe nílẹ̀ yorùbá fúlàní version of islam ni àwọn fúlàní ló mú wá wọ́n tan àwọn bàbá wa sínú ẹ̀ nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú mo sọ fún yín wípé Allah èrè lásán ni Allah ò kì í ṣọlọ́run lódùmarè gbogbo àwọn àáfàá yìí ni wọ́n mọ̀ àmọ́ wọ́n mọ̀ pé táṣìírí yẹn bá tú táwọn bá sòdodo fún yín ibo lè fẹ́ káwọn ti jẹ wọ́n kàn wá fi ẹ̀sìn yìí gbá wa ní ẹ̀yin èèyàn wa ẹ jí ẹ padà lọ sí ilé yín òrìṣà àtọ̀dọ̀ tí yín ni kẹ́ ẹ lọ máa bọ òun ló máa gbé ìwúre yín lọ bá ọlọ́run lódùmarè ẹ má jẹ́ kí wọ́n fi irọ́ lásán kan fi gba òótọ́ kúrò lọ́wọ́ yín ẹ̀yin èèyàn wa ẹ̀sìn Islam àṣà àti ìṣe àwọn ọmọ lárúbáwá ni àwọn lárúbáwá ló ní ìmúra wọn ní èdè ní Allah ní everything àwọn lárúbáwá ló ní àwọn fúlàní ló wá mú version tí wọ́n wá láti fi kó wa lẹ́rú láti fi gba tọwọ́ wa kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa kí wọ́n gba agbára lọ́wọ́ wa ẹ̀yin èèyàn wa ẹ jí gbogbo nǹkan tá a ti ń sọ fún yín pátá mo sọ fún yín mo fi olódùmarè búra fún yín òdodo là ń sọ fún yín ṣẹ́rí gbogbo àwọn àfáà yìí tí ẹ̀yin náà bá lọ ṣèwádìí fún ara yín ẹ̀ rí wípé àwọn gangan ni òpùrọ́ wọ́n fẹ́ ba ilẹ̀ wa jẹ́ ni wọ́n fẹ́ kó wa lẹ́rú ni ẹ̀yin èèyàn wa ẹ jí tẹ́ ẹ bá bímọ ẹ má pe àáfà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìṣílé ẹ má pe àáfà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìgbéyàwó ẹ má pe àáfà tẹ́ ẹ bá fẹ́ ṣe òkú àgbà ẹ má pe àáfà àti ní bá a ṣe ń ṣe àwọn nǹkan yìí ní ilẹ̀ yorùbá àti ní àṣà àti ìṣètọ́dọ̀ tiwa àwọn fúlàní gbé ìsìláàmù yìí wá láti fi pa àṣà àti ìṣe wa rẹ́ kí wọ́n pààrọ̀ ẹ̀ pẹ̀lú sí lárúbáwá kó lè bá rọrùn fáwọn lárúbáwá láti gbalẹ̀ wa àá lè máa ṣe ẹrú fún àwọn fúlàní. mo wá tún fi àkókò yìí sọ fún gbogbo àwa ọmọ kóòtù òjìrì tá a wà ní ilẹ̀ àràbù gbogbo ìtumọ̀ àwọn orúkọ yẹn nǹkan tí wọ́n ń pè ẹ máa sọ ẹ máa post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì ẹ máa táàgì mi máa gbé ẹ̀yin èèyàn wa a gbọ́dọ̀ kó àwọn èèyàn wa kúrò nínú ẹgbẹ́ òkùnkùn yìí a gbọ́dọ̀ tú ìran yorùbá sílẹ̀ lóko ẹrú ẹ jí ẹ má sùn Allah kò kí ń ṣọlọ́run lódùmarè èrè lásán ni paracetamol 10 naira ó lágbára ju Allah lọ mo sọ yìí mo dúró. Yeah, when you tolerate Islam, Islam will grow. But when Islam grows, Islam can never tolerate you. Islam is the only religion that demands tolerance from you. But they themselves can never give you tolerance. Look at Nigeria. Northerners are bluntly vocal saying they can never vote for a Christian ticket. But they are saying, yes, you can tolerate a Muslim ticket. Does not matter. You can tolerate it. But they themselves are bluntly saying it, that they can never accept a Christian ticket. Islam is a religion that demands tolerance from you. But they themselves can never tolerate you. A lot of the things Christians are tolerating Muslims in Nigeria, Muslims can never over their dead body tolerate those things. They can never tolerate it. And that is exactly how they behave all over the world. This is a religion that does not know what it means to coexist with others. This is a totalitarian system, a political ideology. Islam is a totalitarian system, a political ideology clothed in a religion. That's why this religion, anywhere it goes, the behavior is the same. They say it's not Islam that's the problem, that Muslims are the problem. Why is it that Islam, anywhere it goes, the character and the attitude is always the same? Why? That means the religion and the Quran and the so-called religious items are the problem. There is no way the human beings are the problem and this certain thing will go anywhere in the world and the characters of the human beings are the same. How? Islam is a totalitarian political ideology clothed in a religion. It's a totalitarian political ideology
it does not know what it means to coexist with anybody. They demand tolerance from you. Ẹ má bínú o ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Ṣé àṣà wa ní Nàìjíríà ní Muslim ni o pé tá bá ti bímọ ká ṣèkómọ ká pa súná àbí ẹ̀sìn tàbí ó wà nínú Quran pé kó pa súná fọ́mọ kó ṣèkómọ torí mo fi pé compulsory ni pé kéèyàn pa súná fọ́mọ ẹni tí ò bá ní ó lè má pa time yẹn ó lè pa later. But ní ilẹ̀ àwọn Lárúbáwá tó bá bímọ wọn ò ń ṣèkómọ kó tó bímọ wọ́n ti mọ orúkọ tọ́mọ wọn máa jọ ti sọmọ wọn lórúkọ wọn ò kí ń ṣèkómọ alọkọlọmọ ó ti dẹ̀ méjì ta lọkọlọmọ tẹ́yìn pé ọjọ́ kẹta tàbá kan lọ kí wọ́n pa àwọn bímọ jẹ́ ká lọkọlọmọ wọn ti sọ orúkọ ọmọ wa fún wa ọmọ wọn fún wa ọ̀gá mi wà nù yín ó sọ pé orúkọ ọmọ òun báyìí báyìí ní gender obìnrin ó sọ pé obìnrin lọmọ òun pé gender báyìí orúkọ báyìí báyìí lórúkọ ọmọ òun wọn ò pa àṣẹ kì í ṣèkómọ ni pé ní ọ̀dọ̀ wa pé lọ́jọ́ kẹjọ a máa pa láàfà wọ́n máa ṣàdúrà fún wọ́n máa pa ẹran mo wá gbé ní sẹrímónì síta fún ó wá wá sọ pé à ń pé irọ́ òun pé wọ́n ń ṣe lọ́dọ̀ àwọn pé irọ́ àwọn ti sọ orúkọ ọmọ nígbà tó ṣàwá àwọn fámìlì wọn ṣàwá ní àná wá ṣe ọ wá jẹun ó wá sọ fún wọn pa lágbọ́já sọ pé ní Nàìjíríà wọ́n máa ń ṣe súná wọ́n máa ń pẹran pé báwo ló ṣe ń pẹran mọ́ nípa ṣẹ́yìn ò kí ń pa ó wá ń ṣe sánmà ọ̀ lára wọn pé pẹran ṣe súná kò dẹ́ ṣe pé kò sówó ẹran kò sówó tó fi ń ṣe súná mo wá wò pé ṣé àṣà wa ni ní ọ̀dọ̀ wa ká máa pẹran ká máa ṣe súná àbí ànábì kan náà kọ́ ni àjọ ń sìn ṣé ó yàtọ̀ síra wọn because àwọn ìwà táwọn pípù ìgan ń wù gan àwọn nǹkan ìmíì tó máa ń ṣe tó ń pè àwa tó máa sọ pé no ìlànà muslim ní ìtọ̀dọ̀ tá máa ń gbà sí pé tá máa ń rò pé ìlànà muslim ní ọ̀dọ̀ títí wa. ẹ jọ̀ọ́ má wọ ṣọkẹ ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn ọmọ Nàìjíríà kí n tó sọ anything ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí náà kí n tó sọ anything ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn mo fẹ́ràn ọba bẹ̀yìn mo fi ànábì Muhammad bẹ̀yìn mo fi Jésù Kristi bẹ̀yìn àti Kristi àti ẹ kọ́kọ́ bá mi wo fídíò yìí náà ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn. ẹ̀sìn tó ti rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù wọ́n da gbogbo sísẹ̀mù wa rú gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí Adélájà Adébọ̀wálé Ọmọbọ̀wálé Bùkọ́lá ó kọ́ tá à ń jẹ́ nu wọ́n dẹ̀ bí wọ́n ní ká máa jókòó Muslim wọ́n ní kí ló kọ́ Muslim tí wọ́n mọ̀ jẹ́ wọ́n ní kí wọ́n mọ̀ jẹ́ Muftau inú wa dùn yóò ní Muftau lánàá ìhun ẹni tẹ́lẹ̀ rò pé ìwọ́n kọ́ ìwọ́n tó tóbìnrin kí ló kọ̀ rẹ̀ àǹtí Ajára lèmi o Ajára ìgbà tí mo wá darí Saudi Arabia dé mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab láti lè kọ́ láti lè kà tí lábáwá àbájọ fèsì ara ìwé àǹtí Ajára sọ ọmọ tí mo kọ̀ rẹ̀ ó lọ́wọ́ mọ́ òkúta lọ ń jẹ́ wọ́n sì ní ká máa jẹ́ bẹ́ẹ̀ ìwọ́n kọ́ onímùkútáwù ló ń jẹ́ kí ni tí mo mùkútáwù lédè lábáwá gbàtí wọ́n mọ̀ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn inú rẹ̀ ṣe ń dún so àwọn Fúlàní ti wọ̀ ọ̀dọ́ wa wọ́n ṣe ìdìbò wọ́n ní pé a ní ìka tó da nínú ẹ̀sìn wọ́n gbà lọ́wọ́ wa wọ́n ní ká máa jẹ́ ọkọ̀ mùsùlùmù sọ́kọ̀ mùsùlùmù náà tẹ̀lé nínú náà lẹ́ jẹ́ òsínlá yóò jẹ́ jẹ́dẹ̀ àti òsínlá yóò wá fẹ́ yín àgà táwọn nípa tó ń po àgàsọ. ìwọ́n kan ará Èkó mísírà rúlà táàfin wa fún ẹ̀ là èlòjẹ́ so gbogbo kí ni about 200 and something ní ọkọ̀ tí mo condemn nínú Islam tẹ́lá wọn jẹ́ because wọ́n mọ̀ pé ọkọ̀ tẹ́ ń jẹ́ yẹn ọkọ̀ yẹn da tá má pè ní Adéwùmí ọkọ̀ tó rẹwà ni òun náà làwọn lábáwá ń jẹ́ ní Saudi Arabia torí pé ìtọ́ta wápọ̀ pẹ̀lú Saudi nǹkan méjì náà ni King Saudi Arabia ọba aládé wọ́n pè wọ́n sọ pé emir of Saudi wọ́n sọ pé sultan of Saudi níbo wọn lẹ́tí wọ́n wà ní Kùránì kéèyàn máa jẹ́ emir tọ́lọ́ náà lọ́sọ̀rọ̀ gbàgbé ẹ máa jẹ́ emir ẹ máa jẹ́ sultan níbo lẹ́tí wọ́n ní Kùránì irọ́ tán pa fún yín nu wọ́n wà wé láwà níbi àwọn tí mọ́tò gbá láwà ní báyìí because kí ni ìtumọ̀ láwà ní question láwà ní èdè lábáwá ní kí ni ìtumọ̀ rẹ̀ ó ní alẹ́ àmáyìmù láwà ní tábàdàkọ̀ àmáyìmù wà ní láwà ní onápè ní àmáyìmù kọ̀ wá sẹ́ni tó lè wà ní wà ní àti ilẹ̀ Haúsá wọ́n wà ní kí ló kọ́ ọmọ tiẹ̀ tí ó ní àmáyìmù ní láwà ní ọmọ jẹ́ àmọ́ ó kọ́ tiwa adémi crown ó ní alimusawamat adatu moluku arabikiya táàtì ń dá àwọn balẹ̀ àwọn fífi wa ní adéwùmí adésínà àwọn olùkọ́ ọmọ tiwa nádé àwọn olùkọ́ ọmọ tiwa láwà ní so bọ́ ṣe ṣọ́ọ̀tì ní so ìdílé tiwa ẹ̀ jábọ́ nípa wà lọ́rin. ṣe ti gbọ́ báyìí ok kí lè wá ń tírẹ̀tì obìnrin yìí fún tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ jẹ́ kó mi bá arúgbó wà mí báyìí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ kankan tẹ́ bá fẹ́ bọ́ ọmọ yẹn tẹ́ bá fẹ́ bá Nafisat jà bàbá tó kọ́ sọ̀rọ̀ yìí sẹ́mi àti bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn láti 2008 kan àbí 2009 tí mo ti ṣe wo fídíò yẹn bàbá yẹn ló yẹ kẹ́ ẹ bá fọ wàhálà kí ṣe Nafisat náà kọ́kọ́ sọ̀rọ̀ òun rọ̀ yẹn tẹ́fí ń drag online yìí pé ó sorúkọ kan kò sorúkọ kan ó borúkọ mùsùlùmù jẹ sórí yín burú ni gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fún tẹ́ bá tún jáde fún àrọ́mọdọ́mọ yín kò ní lárí mọ́ lágbọ́rọ̀ Ọlọ́run gbogbo yín ọ̀sán kú máa obìnrin lójú ni gbogbo ẹ̀yin àfa tẹ́ ń drag ọmọbìnrin yìí tẹ́ ń drag Nafisat yìí lágbọ́rọ̀ Ọlọ́run tẹ́ bá bí gbọmọ kò ní kú kan ní jèrè gbogbo àwọn ọmọ tẹ́ bá bí ìwọ náà kí ló kọ bọ̀bọ̀ tí mo gbé sókè fọ́tò tí mo gbé sókè wọ́n lọ́n tẹ́tì ọmọ yẹn Ọlọ́run tí kò bá fi lè ṣe ọmọ yẹn nǹkó sì wọ́n náà olórí burúkú ni ọ́ kílẹ̀ ń tẹ́tì ẹ̀ fún ẹ má tẹ́tì anybody lórí ẹ̀sìn
torí pé ẹ̀sìn tá à ń ṣe yìí kì í ṣe babaláku ní pé babaláku kankan sọ pé kẹ́ mọ́ babaláku wa kọ́ ló ní ẹ̀sìn láwọn bá wà ní tó bá wà lágbà tó bá wà kọ́ ní ẹ mọ́ gbìjọ Ọlọ́run anybody tó wá sí pé òun fẹ́ mọ́ gbìjọ Ọlọ́run lágbọ́ Ọlọ́run yóò ṣègbè tọmọtọmọ ni wèrè yóò ya wèrè kan yàyí rẹ ni gbogbo àrídùnnú rẹ yóò dàrú kó ṣe ni ẹ fi Nafisat lọ́rùn lẹ̀ ẹ fi Nafisat lọ́rùn lẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń drag pátápátá gbogbo yóò sọ ibú kan yàyí yìí ni kílẹ̀ ń drag ẹ̀ fún ẹ̀ sílẹ̀ drag ìmáàmù yìí Ìlọrin ló ń gbé ẹ lọ drag ẹ̀ ẹ̀yin olórí burúkú ẹni òfò ẹ̀ Nàìjíríà yìí Nafisat ọgbọ̀rọ̀ delete ẹ̀ tó bá tilẹ̀ delete fídíò yẹn ìwọ gangan ò ní rí bá ti ṣe mọ́ ẹ̀yẹn lákatakítí ẹ̀sìn kò ní dá fún gbogbo yín. Ascending, descending, ascending, descending. Look at this word. Ancestors, descendant. Ancestors, descendant. So your ancestors is your ascending, high power. Your descendant are your descendant, your low power. So if you forget your ancestors indirectly, you don't have any higher ascending. You can't go higher. That is why we call it ancestors. Ascending. I think going higher means ascending, right or wrong? Am I wrong? Am I wrong? Aha. Then coming down is descending, right or wrong? You are right. Aha. So if you want to go higher, it's your ancestors to ascend. Aha. So when you start giving back, you are descending. You are leaving something. Anything that comes from you descend. So somebody descended me. The person now has become my ancestor. So for me to live life a good life, I need that person now. How do I need that person? That will be another topic for another day. Now let me welcome my fellow lovely people, my fellow Africans. How are you, everyone on the panel and everybody listening to? Thank you. Thanks. Fantastic. We are doing good. So the microphone is yours. Any question or do you want to add something? We are hearing you. Go ahead. Thank you. Yahuda Hakita, I can't read your name properly, but I will say Yahuda. My fellow Africans, thank you very much for such a wonderful topic. Allow me to say to you all, I'm living in South Africa, and my heartbeat every day is longing to see Africans everywhere in the continent getting together and try to free themselves from the system that we were given by the colonizers, by the enemy of a black child. Now, allow me to say to you the biggest or the lovely topic I daily push is the area of our health. I want to tell you this, all of you. When you look at us today, we are no longer living longer. We are no longer strong people. We are no longer the African giants. We are weak. We cannot even lift a thing because someone came and genetically modified our bloodstream, our blood, our bodies. We are today genetically modified humans. And I want to say this to you all. The day Africans start to have their own health system, not infiltrated by Western and European nations, we are going far. We will heal ourselves. We will have all the cures for our bodies. Allow me to start by saying, dear people, Africa is not sick. Africa is not a hub for chronic diseases. Africa is not a hub for dumping all viruses and all the vaccines and all the pills. But our leaders that we elect to power, they will do everything to get money, and they will sell our bodies to the highest bidder. Bill Gates and others from outside,
They come to our leaders and say, you know what? Like last year, we heard that he is giving 200 billion to Africa to combat whatsoever he is combating. But the truth of the matter is, he is not donating. He is not helping. He is buying our leaders to give our bodies to him for vaccination, for buying our lands. Today, me and you, Yahuda and everybody, I want to put this part which is very painful to hear, but let me say it out here. My brother, I so wish we have got many of you, Yahuda. I so wish we have all African countries with people like you and I, because I'm daily push. If you go through my account, you will see what I'm pushing daily. Let me show you something. You eat food which is genetically modified. You drink drinks which are chemicalized. You take Western medication which are chemicalized. You eat meat which is chemicalized, genetically modified. You take fruits which are genetically modified, meaning everything you put in your mouth, drink, be it through drink, be it through food, be it even the lotions and the roll-ons and the clothes we wear, they are also having particles that are dangerous to our health. Now, if we are eating all these things, let me give you another example. You go to the clinic today or to the doctor today, Yahuda and everyone, you are having headache. Next week when you go back, you are going to have a dizziness. They will give you another pill. You go again, you'll have a bone problem. You go again, meaning every day you swallow a pill, you swallow a medication from the Western world, you are going to have another extra problem. Now, how do we escape that? Our leaders, if we, the people of Africa, because our mothers were giving birth to 20 children, 15 children, without any problem. Let me tell you why they were giving many kids without any problem. And they were giving birth normally. The baby was coming out from the same area where the baby was deposited through. But today, our women cannot give birth normally. You know why? Because I am dropping a sperm in the womb which is already damaged. I am dropping a genetically modified sperm because what I was eating, the pills I was taking, and the food I was eating, all these things, they genetically modified my reproduction cell. So meaning when it gets in there, the womb of a woman is already damaged. It's already infiltrated. My sperm is already infiltrated. My blood is already infiltrated. And the woman I'm dropping something into, she is also going to drop an egg cell, which is already infiltrated by the food she has been eating, by the drinks she has been eating, by the pills she has been taking. So everything is genetically modified, coming together to form a baby. In a corrupted and destroyed womb, what happens there? It means she will never give birth normally. I will just pause so that others can talk. But in truth, Yahuda, I want to say to you, the day Africans no longer look at the West and Europe for their health, we will win. We will cure all the diseases. It's just that they don't want us to be cured, because once we get cured, they will never come with aid to hold on our mineral resources. They say, we give you this ARV, you give us your minerals, you give us your gold, you give us your this and this. So me, I will say, I support all herbalists in the continent of Africa to start our own labs. I've got all the books for all the herbs in the whole of Africa. I am collecting everything that I want to use. I'm having a movement that I want you and every other herbalist in Africa to come together. We get all the herbs together, all our knowledge together, all our wisdom together. We've cured our continent without looking at the West. The West, they will never cure Africa, no matter what. They will. Africans, I am back to warn you again a second time about preserving your seed. Your seed is your future. Your seed is your freedom. The plan these people have about controlling seed and taking away your ancestral seeds from you, it will not be good for you. As a matter of fact, watch this video and see what I'm talking about.
You want us to give you seed? Okay, we can give you seed, but on the premise that you must tell your wife and daughters to go and donate their ovarian eggs. And why do they have to do that? They have to do that because the Western countries need these ovarian eggs for cloning. And when he called us, and I must say, I was physically present when Bill Gates called us through the General Electric, who he awarded the contract to build 260 hospitals in Nigeria. So he will now take us out of the health sector. He invited the leaders in the private health sector and said, okay, look, I'm ready to offer you money to leave the healthcare sector. We told him before the executives of GE that he is mad and insane to demand such a thing. To leave medical practices. Then we should leave medical practice. And then he will pay us, no matter the amount of dollars we ask for. So we said, you are mad. We are not going to do that, and to hell with you. Is that really? We told him off before the executives of, I was personally present. The lab people, the president and secretaries of the lab, National Organization of the Laboratory Scientists was there. The president and secretary of the community pharmacists was there. And we told him to his face, to his presence, because they were talking on, it was a telecom conference, and then the executives of General Electric were there at the headquarters in Abuja. So we told him off that you cannot do that, even with all your money and all your thing, it's not going to be possible. And he told us they have already taken off the whole government hospitals. They bought the federal medical centers, they bought the university teaching hospitals. What you just heard is not AI. This is someone who was part of a meeting. He's an African, and he heard what was being discussed. So their plan is to take away seeds from us. And then for us to have access to seeds so that we can plant and produce our own food, we will have to donate exchange for seeds. Look at how evil these people can be. I have told you Africans, we always love to collect things for free. We always like to copy things without knowing why we are doing those things. Do not carry this behavior around with your seeds. They are giving you free seeds now. They are promising you seeds that are yielding more per hectare. And you are rushing for these seeds because they are free and because they produce more. But that is how you are rushing into slavery. Because these seeds, after the first generation, you replant them, they will not grow. They cannot produce. You always need to go back to them and buy seeds. At this point, you have given away your own seeds, these seeds that you inherited from your grandparents. In those days of our parents, once a lady was ripe for marriage and her parents were giving her out for marriage, their mother or their grandmother will go and collect seeds and give it to her because that is the future. Or a young man was getting married, one of the things the parents will give them as marital gifts will be seeds because they know that the seed is guaranteed that there will be food for the future. But look at it today. We started rushing to government to get free seeds. They said our seeds don't produce well. They are poor quality. Meanwhile, our seed is well adapted for our soil. It is well resistant to pests and to all kinds of diseases. And we started importing seeds that we do not produce. Seeds that are very vulnerable. You need fertilizer to make them grow. You need pesticides to keep them healthy. And most of all, these seeds are not even healthy for your consumption. But now they want to take it away from you to a point where for you to have seeds, they will tell your young daughters to go and donate their ovaries. Africa, listen to me. Preserve your seed. Even if they are not producing well, preserve those seeds. They are your freedom. They are guarantee of your liberty. What is coming is not smelling nice. Gbogbo wa láti gbọ́, gbogbo wa láti rí, ojú ò lẹ fi wò, báwo lẹ ṣe rí sí, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ọmọ kóòtù òjíire. Ẹ jẹ́ ká jí ká má sùn. Má jẹ́ kán gbé sẹ́yìn kúnlẹ̀ tó bá ń gbọ́ gbégbégbé. Ìwọ náà lọ ṣe research. Àwọn nǹkan tán bá sọ lọ kọ́lẹ̀ kí ìwọ náà ṣe ìwádìí. Àwa nìkan kọ́, àwọn èèyàn kan ti ṣe bẹ́ẹ̀ rí táwọn náà ti gbara wọn kúrò nínú oko ẹrú. Àkókò tiwa leléyìí, oko ẹrú ọkàn, oko ẹrú ọpọlọ, oko ẹrú tóyìnbó kó wa sí, àti tí àwọn òyìnbó èké ènìyàn tún kó wa sí, àti tí àwọn aláwọ̀ dúdú ẹgbẹ́ wa
tó ń farajọ ọmọ kóòtù òjíire tó ń ṣọmọ aládé táwọn náà tún kó wa sí yá ń bá mi gbọ́n mi àtàbúrò mi. Ẹ ṣé, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa fi comment sílẹ̀ bó bá ṣe rí lọ́dọ̀ títí ẹ jẹ́ á pàdé nínú comment section. Ire o, ire gbàngbà. Ó dìgbà.